ìjà burúkú ó tún ti fẹ́ bẹ́ sílẹ̀ lágbo òṣèré tíátà Yorùbá báyìí o, tó sì tún jẹ́ pé tí yóò lágbára púpọ̀ ìní ìjà ọ̀hún èèyàn báwọn àgbààgbà òṣèré tíátà ò bá tètè dìde sí i lọ́dún tuntun 2025 tí a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ tani àti tani ló fẹ́ wọ ìyá àjà tafẹ́ tẹsẹ̀ kan bọ ṣòkòtò kan náà? Wọ́n mà ní gbajúgbajà òṣèrébìnrin nì tó tún jẹ́ oníṣòwò èèyàn Alhaja Lizzy Anjorin Lawal àti gbajúgbajà òṣèrébìnrin nì Nkechi Blessing tó jẹ́ ọmọ Ìgbò ṣùgbọ́n tó ń ṣe eré tíátà ilẹ̀ Yorùbá tó sì ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ tíátà ẹ̀. Ǹjẹ́ kí ló fẹ́ fa ìjà láàrin Lizzy Anjorin àti Nkechi Blessing? Ó mà ní bí Lizzy Anjorin bó ṣe gba orí ẹ̀rọ ayélujára Instagram àti Facebook ẹ̀ lọ níbi tó ti kéde wípé kí àwọn èèyàn ká kìlọ̀ fún Nkechi Blessing nítorí pé òun yóò bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀. Lizzy Anjorin ó ṣèkìlọ̀ wípé nígbà tí eṣinṣin bá ń jẹ elégbò kò sẹ́ni tí ó ń rí, ṣùgbọ́n nígbà tí elégbò tó bá ń pa eṣinṣin ó ní ariwo máa ń sọ. Lizzy Anjorin jẹ́ kó di mímọ̀ pé láti àsìkò kan sẹ́yìn ìní Nkechi Blessing ló ti bẹ̀rẹ̀ sí ní máa takò òun tó ń gbógun ti òun tó sì ń ba ayé òun jẹ́, ṣùgbọ́n tó ní níṣe lòun gbójú kúrò bẹ́ẹ̀ tóun dákẹ́ tóun sì ń wòye pé kí ló ṣẹlẹ̀ sí Nkechi Blessing tó ń gbógun ti òun tó fẹ́ máa ba ayé òun jẹ́ nítorí pé nǹkan kan kò dá òun àti ẹ̀ papọ̀ bẹ́ẹ̀ lòun kò ṣẹ́ rí, ṣùgbọ́n tó ní nígbà tí ọ̀rọ̀ òun tó ti ń dé góńgó ẹ̀mí òun tó sì ti di pé Nkechi Blessing ó ti ń bọ̀ ọ̀rọ̀ débi àbùkù ìyẹn ló jẹ́ kóun kéde síta báyìí pé kí ẹni tó bá mojú Nkechi Blessing ká tètè pé ká kìlọ̀ fún nítorí pé bóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ilé ayé yóò sú òun yóò sì tú àwọn àṣírí ẹ̀ burúkú síta èyí tí yóò bà lórúkọ jẹ́. Lizzy Anjorin wá jẹ́ kó di mímọ̀ wípé Nkechi Blessing àwọn àṣírí burúkú tóun ní lọ́wọ́ ẹ̀ nípa òun àti ìyá ẹ̀ ó láṣìírí náà òun yóò bẹ̀rẹ̀ sí ní fi síta. Ó ní ṣe àwọn èèyàn tiẹ̀ mọ̀ pé Nkechi Blessing àti màmá ẹ̀ wọ́n lọ́wọ́ nínú ikú ẹnìkan lágbègbè Fágbà ní ìpínlẹ̀ Èkó nínú wàhálà tó ṣẹlẹ̀ nílé ọtí kan. Ó ní ọ̀pọ̀ èèyàn ní ò mọ̀, ṣùgbọ́n tí Nkechi Blessing bá kọjá ìyá rẹ̀ gbogbo àṣírí ẹ̀ inú òun yóò tú. Kódà ó tún jẹ́ kó di mọ̀ pé ṣáwọn èèyàn tiẹ̀ mọ̀ pé ìyàn atarodo ni ìyá Nkechi Blessing tà kò yẹ ìyá náà tó dolóògbé. Ó ní yàtọ̀ sí eléyìí Nkechi Blessing fúnra ẹ̀ kò mọ bàbá tó bí i lọ́mọ, tó sì ní ọ̀tọ̀ ní ẹni tó ń pè ní bàbá tó bí i, tó sì ní láìpẹ́ láì jìnnà bí Nkechi Blessing ò bá lọ ṣọ́rẹ̀ ó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ òun yóò dárúkọ bàbá tó bí i, òun yóò dárúkọ ẹ̀ síta. Níṣe ni ọ̀rọ̀ tí Lizzy Anjorin máa sọ ìmá di ariwo lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n dásìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí Nkechi Blessing kò tí ì fèsì lórí àwọn ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹ àwọn gbajúgbajà àgbà òṣèré tíátà ìpè ká tètè dìde sí ọ̀rọ̀ náà ká má tó jẹ́ kí ìjà Lizzy Anjorin àti Nkechi Blessing di èyí tí ó di ariwo tí wọn yóò tó fi máa bá ara wọn lórúkọ jẹ́ tàbí gbé ara wọn lọ sí ilé ẹjọ́.